ọkọ òtítọ́ níyàwó lẹ́ni àwọn ọ̀dọ́ ẹni mi rojú gbó lójú tiẹ̀ wo yìí mú gbó torí àwọn ọ̀dọ́ tó pọ̀ lájàṣẹ́ lẹ́ni ọ̀dọ́ igbó òun ni mọ́tì àmọ́ tilẹ̀ yìí àmọ́ lájàṣẹ́ igbó ni igbó náà ní fi ń kí àwọn ọmọ obìnrin mẹ́lẹ̀ kọ́dà kó rí pé dìsọ̀tọ̀ lẹ́ni yóò ní òun ò lè lọ torí pé mọ́ ń dùn mọ́ pípọ̀ ọlọ́run ò ṣèwọ lámúgbó ìran obìnrin yìí ṣeun tó mọ́ náà o máa mú kó dánú bí ó wá bẹ̀rẹ̀ sí gba lẹ́sẹ̀ ó bẹ̀rẹ̀ sí nà gbogbo obìnrin tó wà lábẹ́ ọkùnrin tí ń pèsè bò kọ́kọ́ ní o ìsìlámù ò ní kámọ kó yà jẹ obìnrin lé o má ṣe sùúrù nítorí ọmọ kó wá lọ kú dànù òfin ìsìlámù fàyè bẹ́ẹ̀ tó bá ní káwọ́ sọ ìfẹ́ mú tẹ́sí mi ló sọ ọ̀rọ̀ tí ò lẹ́rìí nínú tíra mi yìí sọ kọ́ ìwọ àfẹ́ àtẹ́sí gbẹ́jọ́ wọn bá lọ kọ ẹ mẹ́ni ẹ tó wá ní kíyàwó mẹ́ ti sùúrù tó bá lè lọ kú mẹ́ ọlọ́wọ́ wù ẹ lójú ẹ̀ mọ́mọ́ nà ìyàwó mọ́ wá ju àwọn ọkùnrin àjàṣẹ́ kó ṣe pé èmi ìjìlá máa ń aṣọ fóbìnrin láàrin ọdún kan ọdún léyá ọdún àwẹ̀ lọ́bá tán àìyà aṣọ fóbìnrin arábìnrin àti ìmọ̀ òun ná ìdá àtàkìntùn bẹ́ẹ̀ bá ń jẹ ẹmọ fún wọn jẹ wọ́n ná ìzàkìtàsí ìtùn tẹ́ bá ń wọṣọ ẹmọ aṣọ fún wọn ànábì ní ká ṣe dáadáa sóbìnrin débi pé tóbìnrin bá wà lọ́tọ̀ tá máa ń sọ̀rọ̀ ọkọ yóò ní pé lọ́jọ́ wọn yan rí mo dúpẹ́ mo rọ́kọ yàn jẹ́ ọkùnrin bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀ bínú bá ń bí e mọ́ gbébi inú ta mọ́ pè lọ́rọ̀ ìyàwó obìnrin lọ́kọ́tọ́kọ́ bá lóun fẹ́ sún mẹ́ mọ́ lóore ẹ̀ o má ló rẹ̀ ó bá pè ẹlẹ́mà àrùn kílẹ̀ tó máa jẹ́ ní o tó bá rí pé agbára ẹ wọ́n pọ̀ jù ẹ lọ pùn tí ẹ ju ti ẹ lọ o lè kọ́ nítorí ẹ ó fẹ́ pa ẹnu àmọ́ tó bá ti rí pé ẹ̀mí ẹgbẹ́ má kọ̀ fún o torí tó bá ti kọ̀ fún ó gbẹ̀ṣẹ̀ o ọlọ́run ṣe ọmọ mùsùlùmí òdodo ọlọ́run ṣe ọmọ mi ní òdodo gbogbo àwọn táwa ń lé tá ń bá wọn kọ́ wájà abẹ̀yìn torí tọ́lọ́run ẹ lọ parí ìjà lé o gbogbo àwọn ọkùnrin náà táwa náà ṣe bíi pé àwa lọ́lọ́run fún àwọn ìyàwó wa tí wọ́n ṣe wá àwa láṣẹ àtúnwò tí káwá sí pẹ̀ parí ìjà ńlẹ̀ torí tọ́lọ́run tó bá lóò ju ìyàwó ẹ̀ lọ́lọ́run jù wọ́n náà lọ ọlọ́run ṣe dáadáa fún wa o igi yìí kò ní kánjú tú o kò ní pẹ́ fi tú kò ní kánjú tú oore tó pọ̀ ọlọ́run fi síbẹ̀ àlékún ìwà àlékún sùúrù àlékún àtẹ̀mára ọlọ́run jogún ẹ̀ fún yìí la hawla wala quwwata aqulu qawli hadha wa astaghfirullah al-azim li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam.